ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó. dídé ní tewé adé mo bọ̀ ní tẹ̀bọ̀yè. mo tún dé wá jíṣẹ́ ọjọ́ ìbí ọmọ àránṣẹ́ ọlámọdé mo ń lọ sọ́dẹ̀ àṣàmú. mo fẹ́ lọ rèé kọrin happy birthday níbẹ̀. ọmọ eré ọmọ àtàtà basit morakiyo adésínà àánú olúwapọ̀ ọlárìndé ọláwálé ọmọtọ́yọ̀sí àrẹ̀mọ ọmọ bọ́lájí adébáyọ̀ o. láì dé ìnà pẹ̀lú jẹ́ ń wá gbéra pa òdìlé bàbá tó bí ọlọ́mọ. ìwọ lọ máa sàmú ọ̀lẹ́ ògbé alágbára ní gbégbó sóbìyàn àrẹ̀mú o. nílé ibi wọ́n ti gbé bí ọ. wọ́n lẹ́ni tí ò láwó lásàmú ò lè fẹnu bomi. ọlárìndé o lọ́jọ́ ọjọ́ òun àná àwọn baba ńlá yìí ni wọ́n dífá fún. wípé ibi wọ́n bá ti rí gòsè mẹ́ta ti wà ibẹ̀ náà ni kí wọ́n tẹ̀dó sí. ọmọtọ́yọ̀sí ọmọ owó ará ànísà aláàlójó ayèmọjọ ọmọ ẹlẹ́sìn re. ayọ̀mídé ìwọ lọmọ alábọ̀ owó ẹ̀yọ ọmọ owó létí kì í já bèrè tó kọ. ọmọ erin fọpá aláyẹgi ọmọ balógun dòdò ń dá wà. ṣebí balógun oníṣàngó ni baba ńlá yìí. báńgbóṣe ni baba tó bí yín lọ́mọ. ènìyàn méjì ò kì í jẹ́ báńgbóṣe. bí ò bá ṣe àtọlẹ̀dọ́lẹ̀ baba Ṣàngó. ìran baba yín ní yọná lójú yọná lẹ́nu. ẹni bá fẹ́ rí jà Ṣàngó. ẹ̀kọ́ kó fọ̀rọ̀ ọmọ balógun ṣàwàdà. ẹni Ṣàngó bá tojú ẹ̀jà ni. kò ní jẹ́ báwọn bọ́ba kò so láéláé fún àbàdà. ṣebí balógun oníṣàngó ọjọ́ sí. ló padà di balógun ìlú àṣàmú. àṣà ká tó mú un là á pè lásàmú. ilé o onírè àṣàmú. ọmọ onígbò sóbìyàn. ọmọ balógun nílé. ọmọ balógun lóko. ọmọ balógun tí jẹun tó le tó lọ lé lọ. tí ò sì ní alọ́rùn. ẹ̀yin ọmọ bàbá Ṣàngó àná. tó padà wá dọmọ akéwùgbẹ́rú. kéwú ló sọ yín dà tó bí. ọmọ balógun kì í sọ ọdẹ. jẹ́ ń dá ọmọ ní àbẹ̀wò. kí n wá lọ sílé ìyá rẹ. nítorí a kì í nílé baba kamọ́ ní tìyá. ọmọ Bọ́lájí Adébáyọ̀. ọmọ Àjọkẹ́ o. jẹ́ ń lọ bí wọ́n ti gbé bí ìyá rẹ. ọmọ Ajíbógundé. ọmọ Ajíbọ́nàdé. ọmọ Ajíbọ́nàdé ẹwọ́rọ̀ mi sọ. ọ̀sẹ̀ ẹ̀yin ò gbẹ́gi ìsọ̀nà bàbá tẹ̀yìn orin náà. ọmọ Òṣónú ò gbà lọ. ọmọ abúnilójú agẹni. agẹni ò tó yàn. fásitì o. ọmọ Adébáyọ̀. ikú ló bá ń bẹ lóde ni àyà fún ọ. àrùn ló bá ń bẹ lóde ni àyà fún ọ. lọ́lá olúwa ò ní kànyọnu. gbogbo tó bá dáwọ́lé kó máa yọrí sí rere. lọ́lá láwùrà bí ò ní ṣìyàn. àṣeyè lálákàn ń ṣepo ò ní ṣàṣetì láyé. ẹni bá ń gbógun tì ọ́ jẹ́ oyé wọn wípé lórí irọ́ ni. nítorí àwọn tó gbìyànjú irú ẹ̀ lánàá ṣe ni wọ́n jápa kódà àwọn tún sáré lóní kábàkábà. dípò bẹ́ẹ̀ kí wọ́n máa jowú òun gidi láyé rẹ ni. bó bá tún yọdún tó ń bọ̀. kò lè sọ fọlọ́run pé ó pọ̀ gan. kò ní ṣílẹ̀ tẹ̀ lọ́lá ànábì Muhammad. orí rẹ ò ní gbàbọ̀dé. Adésínà ọ̀nà ayọ̀ máa ṣí fún ọ. Ayọ̀mídé ayọ̀ ò ní sá kúrò lọ́dọ̀ rẹ. Ọmọtọ́yọ̀sí Mọ́rákiyọ̀ o. ò ní dìbànújẹ́ àwọn òbí. àánú olúwa tó pọ̀ fún ọ. kò ní rìdíùsì. àrẹ̀mú o ní kò ní rẹ̀ ọ. kàkà kó rẹ̀ ọ kó ṣe bẹ́ẹ̀. kó mú rẹ̀ rodò kó fewé ọlọ́fẹ́ kó fi gbéra. ní sàn-án àwọn òbí rẹ ló ní máa kí ọ dáadáa. ó ṣe tọdún yìí. ó ṣe tẹ̀mí nínú ìdẹ̀ra. nínú àlàáfíà àìkú baálé ọrọ̀ tó pọ̀. Adébámiláyọ̀ ọmọ àránṣẹ́ ọlá mo wí pé live long and prosper. lọ́lá àlá. Congratulations on your birthday today. Celebrant, we wish you happy birthday.